Hello, Quentin. Ah, owo tan bi ti bo. Ah. Mo ro se ba so pon ti lo jo MT office ni se ti gbagbe kan jo obirin to ma n to ati. Yo ka da bi e so to pe kini kan powo titan. O wa tun so fun o raye so fun mi pe owo titan. O. Senda. Wọ́n náà wọ́n sẹ́ndà ń pààyàn, wọ́n náà wọ́n sẹ́ndà ń pààyàn. Ọmọ sẹ́ni kékeré yẹn kí wá síbí ń sinbi á, wọ́n tẹ̀ tí wọ́n mú ẹ. Wọ́n náà ṣe o, tí wọ́n ti dé. Àwọn ta ni ẹ wá. Àwọn sẹ́ndà ni. Wọ́n pè wọ́n sẹ́ndà, sẹ́ndà yàtọ̀ sí xenophobia. Sẹ́ndà ni àwọn nǹkan tàbí sẹ́, tàbí sẹ́ndì application látòrí fóònù fún. Xenophobia ni àwọn tọ́sọ fún pààyàn ní South Africa. Sẹ́ẹ̀ tí gbọ́n ni ẹsẹ̀ gbọ́n ni. Mo gbọ́ gbọ́ ni. Ọ̀rọ̀ yẹn náà mo ti sọ tẹ bá mi lẹ́nu ẹ yìí. Ẹsẹ̀ gbọ́, kódà gan sọ pé tó fẹ́ máa rìn káàkiri pé kò sí ìṣẹ́ báyìí. Ṣé mo mi?